rí wọn má họ rí wọn má sojo rí wọn má tàdí mẹ́yìn rí wọn má fẹsẹ̀ fẹ́. ọdún tẹ́ ẹ ṣe lónìí kò ní jáse mọ́ lágbára ọlọ́run ọba mi. níṣẹ́ lóró gbogbo ká ẹ gbó láyé obìnrin bí kú Olúfẹ́mi o ikú rí yín ó sá o ẹ ní ṣàìsàn lágbára Elédùmarè ọba mi. àwọ̀ títò tó bá mú wá sáyé ní mú lọ sọ́run alákejì ojú yóò ní fọ́kẹ́ torí lé ọwọ́ yóò ní kékẹ́ torí lé ẹ níyàn arọ́kẹ́ torí lé gbogbo ẹ̀yà tẹ́lẹ̀dùmarè ọba mi fún yín wọn ò ní relékẹ́ torí lé lágbára Elédùmarè ọba mi. bẹ́ẹ̀ bá lọ ẹ mọ̀ bọ̀ láyọ̀ ẹ kórè kó wá sínú ilé ẹ wá ní rí ń gbé sọnù pé ó ṣe bí ọmọ lágbára Elédùmarè ọba mi. gbogbo ayé bá yín jó ọkùnrin obìnrin oyúnnú àti àṣẹ ìbí gbogbo wọn náà bá yín jó. Olúfẹ́mi o wọ́n kì í bí ológun ẹrú o ọmọ Raimi wọ́n kì í bí oníwọ̀fà ọgbọ̀n wọ́n kì í bí ẹni tó níran torí ẹni tó lórúkọ kì í bá wọn sunkún òkì. làgbàyí ni ọ́ làgbàyí ará gbóso òkun làgbàyí ará gbọ̀wọ̀n bàbá yín ká sọ lérí wọn ní ó ń ṣekún jẹ ọmọ aláròkò pẹ́dọ́ ọmọ àfigi oko sowó ọmọ àfìrókò sọ̀rọ̀ ọmọ ajígbógun dé ọmọ awàràbà bí kódì rókò àyídàgbà lọ́jọ́ wọn tẹ́wí fi ń dórí ẹni ọmọ ajígbógun dé. ó yá o Olúfẹ́mi o ẹ kàtàrí sí bí bóyá màá réwu lórí yín ọmọ àfẹwúsókè iná koríki bàbá tẹ̀yìn làgbàyí kò wọ bàtà eégún ọlọ́jẹ̀ kò bu ọkà fún ọjọ́ kìíní ọjọ́ ní jẹ́nlé bàbá tó bí yín lọ́mọ ààrẹ làgbàyí tó kọ ọ̀nà bọ̀ nínú ilé bàbá yín apá sáré lápá ìrókò sáré àwọn mẹ́ni làgbàyí yóò fi jọ̀nà lé lọ́wọ́ ọjọ́ òtọ́jọ́ lé bàbá tó bí yín lọ́mọ ẹrú ọlọ́jẹ̀ ní ọmọ ọlọ́jẹ̀ lòun ṣe ìwọ̀fọ̀ ọlọ́jẹ̀ ó ní ọmọ ọlọ́jẹ̀ lòun ṣe ọmọ bíbí ọlọ́jẹ̀ iná tún dé ó ní ọmọ ọlọ́jẹ̀ lòun ṣe ọwọ́ akó wọn lọ síwájú kábíyèsí Aláàfin láyé ọba Bíọ́dún. wọ́n ní ìwọ ẹrú ọlọ́jẹ̀ ó ní ọmọ ọlọ́jẹ̀ ni ọ́ tó bá jẹ́ pé ọmọ ọlọ́jẹ̀ ni ọ́ ó yá lọ́ọ̀rẹ́ gbẹ́gi kó lójú kó nímú kó lẹ́nu kó ní kó mọ òkun àtàpàkò ẹsẹ̀ méjèèjì ló bá lọ́ọ̀rẹ́ gbẹ́gi ó gbẹ títí kò lójú kò lẹ́nu bẹ́ẹ̀ ni kò ní àkàtàkò ẹsẹ̀ méjèèjì. wọ́n ní ìwọ ẹrú ọlọ́jẹ̀ òyìnbó ọlọ́jẹ̀ ìwọ̀fà ó yá lọ́ọ̀rẹ́ gbẹ́gi kó létí kó nímú kó lẹ́nu kó látàpọ̀ ọkọ̀ ẹsẹ̀ méjèèjì bẹ́ẹ̀ ni kó ní kó mọ òkun ló bá gbẹ́gi títí ẹ̀rí igi lójú igi lẹ́nu igi létí igi kó látàpọ̀ ọkọ̀ ẹsẹ̀ méjèèjì kó ní kó mọ òkun. wọ́n ní ìwọ ìwọ̀fà ọlọ́jẹ̀ òyìnbó ọlọ́jẹ̀ ọmọ bíbí ọlọ́jẹ̀ wá dé. wọ́n ní sọmọ ọlọ́jẹ̀ ni ọ́ ọlọ́mọ ọlọ́jẹ̀ lòun. wọ́n ní ó yá lọ́ọ̀rẹ́ gbẹ́gi ó bá gbẹ́gi títí kó lójú kó nímú kó lẹ́nu kó ní kó mọ òkun kó ní àkàtàkò ẹsẹ̀ méjèèjì ló bá gbẹ́gi títí igi lójú igi nímú igi lẹ́nu igi ní kó mọ òkun bẹ́ẹ̀ ni ó ní àkàtàkò ẹsẹ̀ méjèèjì. wọ́n ní wọ́n gẹ́gẹ́gẹ́gẹ́ lọ́mọ ọlọ́jẹ̀ àròjẹ́ tó ti rí Làgbàyí wá ọdún tẹ́ ẹ ṣe lónìí o Olúfẹ́mi o ọmọ Raimi kó já sówó kó já sọ́lá kó já sí àìkú tí ń ṣe baálẹ̀ ọ̀rọ̀ ẹ wá ní kanjú ká ẹ tó kú láyé ẹ wá ní fàìsàn lògbà nígbà kọ̀ọ̀kan ìgbọ̀dún ìṣẹ́jú àyà kan ni happy birthday to you sir long life and prosperity.